cross. He said, for whosoever will take his life shall lose it. But whosoever will lose his life for my sake, the same shall save it. I told you, Abraham have already lost Isaac. He have already denied Isaac. He agreed to go and kill Isaac, to go and use Isaac as a sacrifice. That he decided, God told him, take this your son, the son you love, and the only son, upon whom even the promise of God is hanging. And without Isaac, that promise of God cannot be fulfilled, that is going to be the father of all nations. Because God have decided. You can know in Genesis chapter 17, there was a time that when God was saying, walk before me and be perfect. I know when the dialogue was going on, he told, when God said that, what of God, he was presenting Ishmael. He said, I have Ishmael, let Ishmael live. That is, let Ishmael fill the gap. He said, no. In blessing, I'm going to bless Ishmael. He will have his own kingdom, he will have his... Do you know that Ishmael also have 12 tribes? Because he has 12 children. Just like Israelites. Praise the living Jesus. So as he also have, what is it called? 12. Ishmael also have 12 children. He said, his own is okay. But no, but concerning the promise, concerning the covenant, the son that will come from the womb of Sarah, your wife, he will born you that child. Praise the living Jesus. And God now said, go and sacrifice that Isaac now. It was when he gave up Isaac in his mind. Well, I'm going to kill him. He have denied Isaac. Praise the living Jesus. Before, I'm using that one as an analogy. So when you say you want to carry your cross, the Bible says that the first thing you are going to do is that you will deny yourself. The meaning of deny yourself is that you are giving your life. You deny your life. Bí Abraham bó ṣe ó mú Isaac kúrò lọ́kàn pé eléyìí kó máa lọ pé òun á lọ pa ó dẹ̀ ti pa ní ọkàn ẹ̀. And that was the reason tó fi jẹ́ pé ó wá mú Isaac ó wá mú lọ sí ibi tí wọ́n ní kí ó ti lọ pa. So ó ti pa ní ọkàn ẹ̀. Because and he have lost that child. And because he lost Isaac, at the end of the day, he gained what? Isaac. So this analogy now. What's up with whoever? Praise the living Jesus. If you now say that, I don't want Isaac to die. I want to save what? Isaac. And the Bible says that if he decided to save Isaac, he will have lost Isaac. Praise the living Jesus. So when you say I'm carrying cross, you must know the meaning of carrying cross. Amen. Also, whoever who save his life shall lose it. Woman, she analogy. Okay, ọmọ kékeré David now. Kẹ́nìkan kó fún ní pastor ni baby 1,000. Kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kó ṣe? Mọ́mí àgbà lọ á lùsì àbí? But wọ́n sọ pé I want to save him myself. Kí ló máa ṣẹlẹ̀ sí owó yẹn? Asọnù. A fi ṣeré dànù. So nǹkan tí wọ́n sọ gangan nìyẹn. You put your life online. Pé ayé yìí mo ti ṣe kí ni o? Mo ti sọnù. Wọ́n ní ẹni tí ò bá dẹ̀ ti lùsì life ẹ̀. Wọ́n ní a ṣe kí ni o? Tó o bá lè lùsì ẹ̀. Wọ́n ní a ṣe kí ni o? A lùsì ẹ̀. Amen. And whosoever will lose his life for my sake ni o. You have to know that one. Ọmọ wa ò ní sọnù.
mo ní ọmọ ọ̀rẹ́ ní sọnù ọ̀rẹ́ ní sọ̀kọ̀kọ̀nù nínú ọmọ wa. So it was God's instruction. So it was kì í ṣe pé ó kàn déédéé ṣe ní lérèfé. God instructed him to do it. And for the sake of God, because he loved God, because God was his father, and because he trusted God, he had covenant with that God, he had faith in that God. For the sake of that God. So, and if anybody, ẹni tó bá sọ ayé ẹnu tí o bá ṣe for the sake of God, for the sake of Christ, ó kàn sọnù lásán ni o, kò lè rí ṣe kí ni o. Ó dàbí ẹni tó yẹ pé wọ́n engage their life well, something that can kill. He started indulging in it. Can be indulging in drugs, it can be indulging in smoking, it can be indulging in fornication and adultery and all those things. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá anything tó bá ṣẹlẹ̀ sí is on his own. Praise the living Jesus. Ó kàn sọ ayé ẹ̀nu ni kò lè rí ṣe kò lè rí gbà padà. God will help us in Jesus' name. But that's why he's now saying that for what is a man advantaged, èrè wo ló jẹ́ if he gain the whole world and lose himself or be cast away. For whosoever shall be ashamed of him and of my words, of him shall the Son of Man be ashamed when he shall come in his glory and in his Father and of the holy angels. Praise the living Jesus. What is cross? Jesus carried his own cross. Praise the living Jesus. Kí ni túmọ̀ cross go. Praise the living Jesus. So tẹ́yìn bá sọ pé àgbélébù tèmi ni mò ń gbé yẹn o kíní kan o bóyá wọ́n lò ní jìbìtì àgbélébù tèmi nìyẹn. Ìtumọ̀ cross means death. Ikú. A lè sọ wípé ìdí yẹn mo fi àpẹẹrẹ ti Abraham tí mo fi ṣe àpẹẹrẹ. Ó mú Isaac lọ síbi tó ti máa pa. Ó kọ́kọ́ pa nínú ẹ̀. Ó deny Isaac. Ìdí tó báwo ló ṣe deny Isaac? Àlídìí ó yẹ kó lè sọ pé ọmọ mi wípé rárá mi ò ní pa. Amen. And that was the reason. À ń sọ fáwọn èèyàn yìí pé when he was about to sacrifice Isaac, nígbà tí wọ́n wá dé ojú ọ̀gbagadì gangan, when they got to the spot, Isaac now realized pé okay, my baba decided, forsook me, deny me, ó kọ̀ mí lọ́mọ, ó dẹ̀ sọ mí, ó dẹ̀ gbà pé kóun lọ pa mí, kó máa fojú ẹ̀ pé ṣé bàbá mi náà lélẹ̀. Àṣé bí ayé ṣe rí lélẹ̀. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ wípé on the mountain of the Lord there shall be provision. The Lord shall provide. Ó dẹ̀ tọ̀ mí débi báyìí, ó dẹ̀ ṣe bí báyìí, ó dẹ̀ fún ni, ó dẹ̀ fẹ́ máa gbọ́ bẹ́lẹ̀. Ọjọ́ yẹn ló mọ̀ wípé àṣé bàbá òun tẹ̀ ti ṣe kí ni ó ti kọ̀ ọ́n, ó ti deny, ó ti fi ń fi ikú. Praise the living Jesus. So nígbà tí wọ́n sọ pé gbé àgbélébù ẹ̀ máa tẹ̀lé mi. Ìgbà tí Jésù gbé àgbélébù ẹ̀ kí ni àgbélébù ṣe kí ni o kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí kí ni o ikú. Praise the living Jesus. Ó túmọ̀ sí kí ni o ó túmọ̀ sí ikú. Àmọ́dé ti demonstrate ẹ̀ fún wa wípé in the olden days if somebody àwọn tó bá commit grievous crime, àwọn notorious armed robber, àwọn murderer, àwọn tó máa ń instigate insurrection, àwọn náà máa ń ṣe kíni o. So one of the crucial punishment tó jẹ́ pé ó lágbára jù is either kí wọ́n sọ ní òkúta pa àbí kí wọ́n ibùgàn sísọ ní òkúta pa àti ní ti àgbélébù yẹn because slow death ni. Ẹlòmíràn títí tí oòrùn afífẹ́ wọ̀ gan kò tí ì ní ṣe kí ni o kò tí ì ní kú á máa joró but wọ́n ti máa ṣe tó yẹ pé circulation yẹ á ti ṣe kí ni o á ti stop
so wọ́n láti tọ́ṣọ ẹ̀ bí wọ́n ṣe fún Jésù. So immediately tí criminal yẹn tó bá ti lè condemn ẹ̀ wọ́n wá gbé àgbélébù yẹn fún tẹ́ pé ìlú ọba ni á bẹ̀rẹ̀ láti Ọ̀gíjọ̀ á wá gbé àgbélébù yẹn á máa ṣe kí ni o á máa gbà tí a ní ìgboro yẹn lọ bó ṣe gbé àgbélébù yẹn lọ gbogbo àwọn ènìyàn wọ́n ti mọ̀ pé kò ní ṣe kí ni o kò padà mọ́ wọ́n ti sọnù praise the living Jesus. So wọ́n ti sọ ẹnìyẹn ṣe kí ni wọ́n mọ̀ wípé bó ṣe ń lọ yẹn outskirt of the town náà dẹ̀ ti máa execute wọn a wá lọ sí ibẹ̀ náà ti máa execute wọn tó yẹ pé everybody àwọn tó ń wọ ìgboro àwọn tó ń jáde ibi tó ń ti máa fi ṣe ẹ̀sìn tá à ń lè tutọ́ sí lójú náà lè ṣe everything ibẹ̀ ni wọ́n hang ẹ̀ sí praise the living Jesus mo ní praise the living Jesus. So tọ́ba sọ bíbélì bá sọ pé ó yá náà gbé àgbélébù ẹ̀ báyìí máa tẹ̀lé mi kí ni Jésù náà ń sọ fún wa praise the living Jesus. No kí ni Jésù náà ń sọ fún wa nígbà tó wá sọ pé àtìmọ̀kà tí gbígbé àgbélébù tó ṣe kí ni o tó túmọ̀ sí ó wá sọ fún mi pé kó o tó lè gbé àgbélébù yẹn wàá kọ́kọ́ sé ara ẹ̀ bí Abraham ṣe sé ọmọ ẹ̀ bí ó ṣe sé Isaac ẹni tó bá máa gbé àgbélébù yẹn kò ní fẹ́ràn ara ẹ̀ ju Ọlọ́run lọ kò ní fẹ́ràn ara ẹ̀ ju commandment of God lọ kò ní ẹni tó rẹ́dì láti sọ ayé ẹ̀ nù àdé ẹni tó rẹ́dì láti ṣe kí ni o láti kú ẹni tó bá ti rẹ́dì láti kú ló máa ń gbé àgbélébù Jésù á ràn wá lọ́wọ́ à ń lọ ibì kan o because àwọn wọ́n máa ń lo anyhow praise the living Jesus. Gẹ́gẹ́ mo ṣe sọ fún ẹ tí ẹnìyẹn bá ti wá ń gbé àgbélébù yẹn lọ ibi tó máa ohun tó ń lọ náà ni pé ó fẹ́ lọ finish ara ẹ̀ he want to go and crucify himself ó fẹ́ lọ pa ara ẹ̀ ó jọ̀wọ́ ara ẹ̀ fún ikú ó dẹ̀ jọ̀wọ́ ara ẹ̀ fún pípa òfin ẹ̀ ló máa decide o and because bíbélì ò sọ fún wa pé wọ́n máa fún wọn force ẹ̀ even this black man wọn bíbélì gan àwọn bible kọ̀wé wọ́n sọ pé he was compelled wọ́n sọ pé wọ́n force ẹ̀ wọ́n lè force but wọ́n compel ẹ̀ láti pé kó bá Jésù gbé àgbélébù ẹ̀ excuse me wọn ní ìyẹn ìyàtọ̀ bóyá àwọn náà kàn ran èèyàn lágbélébù gbé ni so he has to carry his own cross because that particular cross was meant for crucifixion of Jesus and not for that black man which means ó mì pé ọ̀rẹ́ èèyàn kan tó yẹ kó kàn lè ran Jésù lágbélébù gbé òun ò tí ì gbé tí ara ẹ̀ if that man is going to be crucified tó yẹ pé òun náà máa kú á gbé àgbélébù kí ni o tiẹ̀ wọ́n sọ pé kó o bá Jésù gbé àgbélébù tiẹ̀ one cross for one man wọn kì í crucify èèyàn méjì sí orí àgbélébù kan praise the living Jesus mo ní praise the living Jesus so nígbà tí ó wá gbé àgbélébù yìí náà amen wọ́n sọ fún wa wípé kí ló túmọ̀ sí ó túmọ̀ sí ikú ẹ jẹ́ ká wá wo ẹ̀sáàbù ti Jésù gangan fúnra ẹ̀ Philippians chapter 2 verse 8 láyé àti àǹsọ ọ̀gá Philippi mi ò mọ̀ pé Philippi ọ̀gá Philippi wọ́n á fi ti Jésù là ń sọ yìí o nígbà tí a rí ní ìrí ènìyàn ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o Jesus denied himself because when Jesus Christ was coming from heaven ó ti deny ara ẹ̀ he came to come and die and voluntarily he carried the cross he knew the implication of the cross he know that cross meant death
Voluntarily he carry it. He lay down his life so that he can take it. Yes, ó sì tẹríba títí di ojú ikú. de ojú ikú. àní ikú orí àgbélébù. Orí igi àgbélébù. Àgbélébù tó ń gbé lọ yẹn kí ló fẹ́ lọ fi ṣe o. Amen. So you cannot see many people tán pé àgbélébù tèmi lélẹ̀ o tí mọ kẹtọ́ ń pè lágbélébù. Àgbélébù omi pé mo sick. Àgbélébù omi pé ó lè wà lára ẹ o mo máa explain ẹ̀ débè yẹn mo yìí explain ẹ̀ lọ ni. Jésù á ràn wá lọ́wọ́ mo ní Jésù á ràn wá lọ́wọ́. So àgbélébù kí náà sọ pé ó ṣe o àgbélébù ó mì ní kí ni o ikú. Praise the living Jesus. Mo ní praise the living Jesus. Colossians chapter 2:14. Kólósè. Ẹ ká wà fast sórí. Tí ó lòdì sí wa nínú òfin. Ó kàn gbogbo àwọn nǹkan tó gbé lọ sí orí igi àgbélébù nìyẹn o. Òun fúnra rẹ̀ lọ kú. Ohun tó lọ pa ohun tí Jésù lọ parun ní orí igi àgbélébù ni ẹran ara self. Amen. Bóyá tí sọ pé òrìṣẹ́ ìjọba sọ pé àgbélébù ìyẹn ò kì í ṣàgbélébù o. Normal thing nìyẹn ẹni tí ò kì í ṣe Christian ó ní problem ó ní marital problem ẹni tí ò kì í ṣe Christian ní sick. Ó lè wà lára ẹ̀ mo máa explain débẹ̀ yẹn. The assignment tó jẹ́ pé is part of àgbélébù gbígbé but mo máa explain débẹ̀ yẹn. But ohun tí àgbélébù mean ni pé nígbà tí Jésù sọ wípé ẹni tó bá fẹ́ gbé àgbélébù rẹ̀ tó fẹ́ tẹ̀lé mi á kọ́kọ́ ṣe ara ẹ̀ á deny ara ẹ̀ á deny ẹ̀mí ẹ̀ á fi ẹ̀mí ẹ̀ sí lélẹ̀. A tẹ̀ sọ wọn pé ohun tí àgbélébù mi ni pé o fẹ́ lọ para ẹ o fẹ́ lọ kú. And that was why Jesus Christ came. He came to come and die. And he knew the implication of the cross. He decided to go to the cross. He decided to carry the cross. Nobody forced him. Praise the living Jesus. Amen. Ó mọ implication nígbà tó dúró fún Barabbas Jésù á ràn wá lọ́wọ́. So nígbà tí ẹ jẹ́ ká wo Ephesians chapter 2. Pípa ikú tí Jésù wá kú lórí igi àgbélébù yẹn kí ló wá túmọ̀ sí? A sì ń lọ sí ibì kan o. Yes, kí ló wá túmọ̀ sí? Ephesians chapter 2 14 to 18. 16 yẹn la fẹ́ lò bọ̀ tí pé for clarity and to make it more explanatory. That's why I asked her to read it from 14 to 18. Nítorí òun ni àlàáfíà wa. Ẹ máa gbọ́ o kíkú tí Jésù kú yẹn báyìí o òun ní orígi àgbélébùú yẹn òun ní àlàáfíà wa. Ẹni tí ó ti ṣe méjèèjì ní ọ̀kan. Ó ṣe méjì ní ọ̀kan tí ó sì ti wó ògiri kélénì tí ń bẹ láàrin ó sì ti fi òpin sí ọ̀tá nínú ara rẹ̀. Nínú ẹ máa gbọ́ o ògiri kan wà láàrin wa àti Ọlọ́run ọ̀tá wà láàrin wa àti Ọlọ́run. We are children of disobedience by our sin àti dàtí èṣù. Àwa àti Ọlọ́run àjọ ń ṣe papọ̀ ògiri kan wà láàrin wa. Wọ́n ti gbé torí pé Jésù kú lórí igi àgbélébùú yẹn ògiri yẹn ó wó ó wá la ìjà láàrin wa àti Ọlọ́run ohun tó kọ̀ sí ìjà lélẹ̀ ó yanjú ẹ̀ orí igi àgbélébùú ló ti ṣe kí ni o ló ti yanjú ẹ̀. He paid the price. Cross ló terminate ìjà yẹn cross ló fi làjà yẹn
yes kí ló wá ṣẹlẹ̀ àní sí òfin àṣẹ wọn ni tí ń bẹ nínú ìlànà yes kí ó lè fi àwọn méjèèjì dá ẹni titun kan nínú ara rẹ̀ Yes. kí ó sì ṣe ìlàjà àti kí ó lè mú àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan nípa àgbélébùú nípa kí ló fi ṣe o nípa àgbélébùú nípa kí ni o Àgbélébùú. kẹ́tí à ń wo bí Jésù ṣe tiẹ̀ náà Jésù gbé tiẹ̀ ó gbé lọ ibẹ̀ òun náà fi pa nígbà tí a dẹ̀ fi pa ó fi làjà láàrin ènìyàn àti kí ni o àti Ọlọ́run ògiri tó wà láàrin ènìyàn àti Ọlọ́run wall partition ó fi break ẹ̀ down ènìyàn ní access sí Ọlọ́run èèyàn lè bá Ọlọ́run ṣe pọ̀ again ènìyàn wá ní oore ọ̀fẹ́ láti wá sí ọ̀dọ̀ Ọlọ́run o torí wàá kọ́kọ́ wá praise the living Jesus yes ó sì ti pa ìṣọ̀tá náà kú nípa rẹ̀ ó sì ti wàásù àlàáfíà fún ẹ̀yin tí ó jìnnà rere. àwọn ẹ̀ṣẹ́ ẹni bẹ́ẹ̀ yẹn o bí ó ṣe wá ṣe iṣẹ́ yẹn tán after he have already satisfied the father nígbà tó ti meet the conditions ohun tó ń bí bàbá nínú penalty tí bàbá sọ wípé ẹni tó bá ti ṣe léyìn nǹkan tó máa ṣẹlẹ̀ sí lélẹ̀ o ohun tó máa san lélẹ̀ yìí nígbà tó ti sọ ìwọ pẹ̀lú dáàdi ẹjọ́ ní disagreement kan tí ó ṣẹlẹ̀ àgbà kan wá bá dáàdi ẹ ó dẹ̀ yanjú ẹ bàbá ẹ̀ dẹ̀ sọ wípé ókè o òun ti ṣe kí ni o òun ti gbọ́ so bàbá yẹn báyìí la tún wá ó ṣe wá mú ìrere yẹn wá sí ẹ pé ìjà tó wà láàrin wọ pẹ̀lú bàbá ó ṣe kí ni o bàbá sọ pé ó ti parí o sọ́ọ̀rì ló yẹ kó o ṣe òun ágíù so mo ti bá ẹ ṣe sọ́ọ̀rì ó ti parí so ìrere yẹn bẹ́ẹ̀ àwọn wá mú bá ọmọ yẹn ohun tí Jésù ṣe nìyẹn Jésù ló làjà Jésù fúnra ẹ̀ ló tún wá sọ fún ẹ pé ìjà ti ṣe kí ni o ìjà ti tán o ó wá lè lọ sí ọ̀dọ̀ bàbá yẹn but láti tasẹ̀ mi ló fi máa ṣe kí ni o ló fi máa lọ màá wá gbé ẹ pọ̀nyìn ṣé o gbà wípé mo ti làjà mi ò tí gbà tó bá yẹ kó tó bá jọgbọ́n pé ò tí gbà kágbà yìí pé bàbá yẹn jẹ́ pé àwọn bàbá kan oríṣiríṣi mẹ́tọ̀ọ̀lù àwọn bàbá ayé àtijọ́ àwọn bàbá kan wà tó jẹ́ pé ìdájí náà máa ń na ọmọ so a ṣe àkọ́kọ́ lọ a ṣe everything kò tẹ́ akẹ́rọ̀ra máa wò ó ní irú ìgbà ayé yẹn á ti rọra wá ẹgbà wá ti dájí pẹ́pẹ́pẹ́pẹ́ ẹgbà ọyẹ́ dẹ̀ máa ń ṣe kí ni o máa ń dùn yàn praise the living Jesus irú ọmọ yẹn kẹ́nìkan wá sọ wípé ọmọ mi àwa sá nínú ilé kò ní wá because ó mọ mẹ́tọ̀dù bàbá ẹ̀ so irú ọmọ yẹn kábàá kó ti ṣẹ̀ṣẹ̀ yẹn bàbá ẹ̀ wá ẹnìkan wá lọ bá bàbá ẹ̀ inú bàbá ẹ̀ dẹ̀ ṣe kí ni o ó dẹ̀ ti yọ àbí ó sọ pé ok ẹgbà tó ọmọ yẹn fẹ́ jẹ ó yá nà mí ó ti bá jẹ ẹgbà yẹn ó wá sọ fún ọmọ yẹn pé ìjà tó wà láàrin wọba pẹ̀lú àbọ̀ ṣe kí ni o ó ti parí o ẹ̀rín kárí lé o kó wa bàbá mi kẹ̀ òfin ṣe lay down principle ní wẹ́kẹ́lẹ́ bí bàbá máa ń dì pẹ̀lú ènìyàn nìyẹn number one àkọ́kọ́ gbà mí gbọ́ wípé mi ò tàn á dẹ̀ gbà mí gbọ́ pé mo ti bá òun jìyà yẹn kótó di pé á wá tẹ̀lé mi tó bá wá tẹ̀lé mi tó bá dé ọ̀dọ̀ tá bá dé ọ̀dọ̀ wa kí ló sọ pé ó yá kò sẹ́jọ́ títò mọ́ kí ló sọ pé ó yá dọ̀bálẹ̀ ó kí ó dẹ̀ dọ̀bálẹ̀ ìgbà ta ló gbé pọ̀yìn wá o ìgbà tí bàtà tó ń bọ̀ ta ni bàtà. Praise the living Jesus. Àwọn ọmọ àti bàbá tó yẹ pé wọn ò wà on talking terms before wọn wá jẹni tó ń ṣe kí ni o tó ń sọ̀rọ̀. Ohun tí Jésù ṣe nìyẹn and he did it through what? Cross ló ti parí ìjà yẹn. Ikú dẹ̀ ni ẹ̀rìn ara ló dẹ̀ parun bẹ́ẹ̀. Yes, ibo lẹ kàá dé verse kí lẹ kàá dé yes. 17.
àti fún àwọn tí ó súnmọ́ tòsí. àwọn tó wà lókèrè nǹkan tó ń pè ní ìrere nìyẹn. wọ́n á bẹ̀ sí sọ fún gbogbo ẹ̀dá alààyè wípé ìjà láàrin ènìyàn àti Ọlọ́run ṣe kí ni ó ti parí. ó ní ẹ máa bọ̀. iye àwọn tó bá lè gba Jésù yẹn ní olùgbàlà tó lè gbà pé òun ló gbà wọ́n lẹ̀ pé òun ni olúwa wọn, pé ọmọ Ọlọ́run ni, òun nìkan ló mójú Ọlọ́run, òun ló mọ mi dá demand Ọlọ́run, òun ló tẹ̀lé meet demand Ọlọ́run, òun nìkan ló qualify. ẹ rántí Revelation chapter 5 ìwé pẹ̀lú èdì ní ọjọ́ ìwé kò sẹ́nìkan ní ayé àti ní ọ̀run tó lè. and John the beloved was already weeping, but as if the hope have lost until he see this lamb. Jésù àrùn wà lọ́wọ́ so ohun tó ṣe nìyẹn. yes nítorí nípa rẹ̀ ni àwa méjèèjì ti ní ọ̀nà nípa ẹ̀mí kan sọ́dọ̀ bàbá. ó ti tó. Praise the living Jesus. So ẹ jẹ́ ká tún ka peace through blood of cross now. nípa ẹ máa gbọ́ o ìkẹta sọ ni pé Jesus ó tẹ̀kì cross ti àbí kí ló lead sí ikú, kí ló lead sí ìbálàjà láàrin àwa àti kíni o àti Ọlọ́run. so lẹ́yìn ìgbà yẹn ó wá lead sí peace. Colossians chapter 1:20 particularly, but we can read it to 22. Kólósè. Abá gbogbo ènìyàn gbogbo abálàjà pẹ̀lú Ọlọ́run. yes. lẹ́yìn tó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. ó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ kì í ṣe ẹ̀jẹ̀ mìíràn o, kì í ẹ̀jẹ̀ pé mo gbẹ́sẹ̀ tí àbí wọ́n ń gún mi lọ́pọ̀ wọ́n yan ìbọn lù mí rárá. ẹ̀jẹ̀ àgbélébù yàtọ̀, ikú àgbélébù yàtọ̀. ikú àgbélébù fọlọ́ǹtì ni wọ́n fún ẹ̀ ló máa kárí àgbélébù yẹn tó àdẹ̀gbé lọ síbi tán ti máa pa ẹ́. ẹni tó bá rẹ́dì láti kú kì í gbé àgbélébù. so you have to wàá mọ consequence àgbélébù tó gbé. ó máa ní consequence o. yes. mo ní nípa rẹ̀ wọn ìbá ṣe ohun tí ń bẹ ní ayé tàbí ohun tí ń bẹ ní ọ̀run àti ẹ̀yin tí ó ti jẹ́ àlejò àti ọ̀tá rí ní ọkàn yín ní í ṣe búburú yín, ẹ̀yin ni ó sì ti bá làjà nísinsìnyí nínú ara rẹ̀ nípa ikú. ó ti tó. Jésù á ràn wá lọ́wọ́. àwọn kan wà tí yẹ pé wọn ò ní gbé àgbélébù they will just stand by the àgbélébù. John 19:25. John 19. torí mo fẹ́ ká ara ẹ̀ fún mi. ìyá Jésù. ìyá Jésù àti arábìnrin ìyá rẹ̀ Maria aya Clopa àti Maria Magdalene sì dúró níbi àgbélébù. wọ́n dúró níbi àgbélébù. nítorí náà nígbà tí Jésù rí ìyá rẹ̀. ó ti tó 25. okay ẹ̀ka 25. yes. 26. okay 25 ti tó. yes. Do you know we have many people that are standing by the cross, looking at the person that is crucified, that was crucified. You cannot require it any. Jesus now say, take your own cross. Amen. Don't stand by the cross, looking at the crucified. oríṣi ìyá wí kàtígórì àti identify oríṣi àwọn èèyàn méjì náà. ẹni tó ń ran Jésù lọ́wọ́ láti gbé àgbélébù kò tí ì meet requirement o, ó kàn help Jésù ni. òun fún ẹ láti kárì ti àgbélébù kí ni o ti ara ẹ. ìyá Jésù à ń kó kí ni wọ́n ṣe o they stood by the cross. wọ́n wo ẹni tó wà lórí cross. irú nǹkan táwọn obìnrin Jerusalem tí wọ́n ń ṣe nìyẹn. wọ́n bẹ̀ sí ń sọkún. wo ẹni o ìyá kan ló dẹ̀ bí ẹni báyìí o ẹ wo ìyá ẹ bó ṣe ń sọkún kò dẹ̀ fàṣọ sí ìyá ẹ kò tẹ̀ tọ́jú ìyá ẹ ó dẹ̀ fi ìyá ẹ sílẹ̀. ọmọ ènìyàn ni wọ́n ṣe bẹ́lẹ̀ wọ́n bẹ̀ sí ń sọkún wọ́n bẹ̀ sí ń sọkún. kí ni Jésù sọ fún wọn? náà mo ní kí ni Jésù sọ fún wọn? mi béèrè ẹkún yín ẹ̀yin kan ẹ lọ gbé àgbélébùú yín kẹ́ wá kú.
Jésù tí wọ́n ṣàánú ẹ̀ ẹ wo bọ́n ṣe ṣayé ọmọ ọlọ́mọ ẹ wo bọ́n ṣe ṣe gbogbo ẹ̀ Jésù wá sọ pé mi ò kì í ṣe nǹkan tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn mo fi eléyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ ó dàbí Joseph ṣe Sérènì ni wọ́n pè ó dàbí bó ṣe bá Jésù gbé àgbélébù yìí náà lọ but òun fúnra ẹ̀ láti gbé àgbélébù tiẹ̀ àgbélébù tí Jésù ń gbé lọ òun nìkan náà máa fi kàn òun pẹ̀lú Joseph òjò lè manage ẹ̀ I have to live my life, you have to live your life. You carry your cross, I carry my cross. Àjọ máa lọ sí Gọ́gọ́tà ni. Praise the living Jesus. So àwọn tó ń bá ènìyàn kẹ́dùn náà ṣe kí ni ó wà. Jésù á ràn wá lọ́wọ́. They just stood by the cross and wọ́n dẹ̀ bẹ̀ sí pity Jésù. Ìyá Jésù dẹ̀ bẹ̀ sí sọkún. So ó dẹ̀ sọ fún pé má worry now. Amen. So the rest are stories. Then with what happen now? Ìjẹ́ mọ̀ pé gbogbo preaching was center on the cross. Because cross ni kíní yẹn gangan ti ṣe kíní ó ti ṣẹlẹ̀. The cross, if Jesus have not died, he wouldn't have resurrected. And then when you remove cross and resurrection from Christianity, it's empty. Tí Jésù bá tẹ tí ò bá kú kó jíǹde, that is the gospel. Ìyẹn gan ni preaching. Mo sọ fún àwọn kan lára, mo sọ fún wọn lórókè lánàá pé tó o bá ti mention ìyẹn tó o bá ti mention nípa Jésù pé ó kú ó jíǹde pé ọmọ Ọlọ́run ni pé òun nìkan ní òtítọ́ àti ìyè ìwọ pẹ̀lú Mùsùlùmí àjọ máa ṣọ̀rẹ́ ibẹ̀ lọ ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn máa fọwọ́ kàn bẹ̀ yẹn. Praise the living Jesus. Pé Jésù jẹ́ oníṣẹ́ ìyanu bẹ́ẹ̀ ni. Ìjẹ́ Mùsùlùmí wọ́n gbàgbọ́ wípé wọ́n gbàgbọ́ pé Jésù kú kó jíǹde bọ̀ tó pé ó gòkè lọ wọ́n dẹ̀ gbà pé that is their position. They don't believe the cross, they don't believe the resurrection wípé ó kú pé jíǹde wọn ò gbàgbọ́. Sọ́wọ́n kan wà tó jẹ́ pé èèyàn wà tó jẹ́ pé ó wà. Amen. Praise the living Jesus. Mo ní praise the living Jesus. Àwọn kan wà tó jẹ́ pé ó lè máa bá ayé ṣọ̀rẹ́ but tó bá ti lè fọwọ́ kan ní Christianity ìyẹn ní central something ìyókù ẹ lè jọ máa ṣeré. Tẹ́bàdé ń wo John chapter 15 ó tó sọ fún wọn níbẹ̀ nìyẹn ọ̀rọ̀ tí wọn ò lè gbà nìyẹn kò sí any other thing in Christianity ká fẹ́ lóṣù ká ṣe kí ni àjọ afẹ́ ṣe everything àìmọye ojú tá a máa ṣẹlẹ̀ báyìí àwọn ayé wọn lọ. Òtítọ́ tó wà ńbẹ̀ ni pé ọ̀nà òtítọ́ àti ìyè ẹni tó bá ti gbà á gbọ́ yóò ṣègbè ẹni tó bá dẹ̀ ti gbà á gbọ́ àti ìdálẹ́jọ́ náà wọn gbà wípé òun nìkan ni òtítọ́ àti ìyè. Wọ́n tó wá mọ̀ pé prophet ni oníṣẹ́ ìyanu ó jí òkú dìde no problem. Jésù á ràn wá lọ́wọ́ mo ní Jésù á ràn wá lọ́wọ́. Praise the Lord. So he had to be preached now. Preaching the cross. Ẹ jẹ́ ká wo 1 Corinthians chapter 1:17. Kì í ṣe nípa ọgbọ́n ọ̀rọ̀ kí a má ṣe sọ àgbélébù Kristi di aláìlágbára. Aláìlágbára. Àgbélébù yẹn ní agbára, you have to preach it. Amen. So ẹnikẹ́ni àwa ní àwọn ọ̀tá àgbélébù. Àwọn ọ̀tá àgbélébù ni àwọn tí ò fẹ́ gbé àgbélébù. Àwọn ọ̀tá àgbélébù ni àwọn tí ò gba ohun tí Jésù ṣe lórí igi àgbélébù. Àwọn ọ̀tá àgbélébù náà sọ pé ikú tí Jésù kú ìyẹn tó bá tiẹ̀ wá gbà tọ́ pé ìyà tó jẹ kò sílẹ̀ tó kàn wọ́n ní ibẹ̀. Ọ̀tá àgbélébù ni àwọn tó ń fẹ́ tẹ̀lé fústẹ̀pù Jésù gángan pé ohun tí Jésù ṣe
àwọn ni kí ni o ọ̀tá àgbélébù bíbélì sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká wò pé Fílípì orí 3 ẹsẹ̀ 18 Philippians 3:18. Kí ló sọ pé òun ṣe bó ṣe wí fún wọn? Yẹn kó ọ̀rọ̀ yẹn lé o because o ti wọn irú àwọn ọ̀tá àgbélébù ọ̀tá ìrere ni wọ́n ikú Jésù ò ní túmọ̀ sí wọn èṣù fẹ́ da gbogbo ẹ̀ sọnù pé má wọ́rì a kó da gbogbo ẹ̀ sọnù so àwọn tó jẹ́ àwọn náà pè ní ọ̀tá kíni o àgbélébù. Praise the living Jesus. Hallelujah. Mo ní praise the living Jesus. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ẹ ká ná láti 17. Ará ẹ jùmọ̀ ṣe àfarawé mi. Ẹ má gbọ́ bẹ́ẹ̀ yẹn o àgbélébùú tí Jésù gbé yẹn báyìí o ẹ ṣe àfarawé mi. Ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀. Àwọn tó bá ti ń rìn bẹ́ẹ̀ a máa ṣe àkíyèsí wọn yes. Àní bí ẹ ti ní ìwà fún àpẹẹrẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ń rìn nípasẹ̀ àwọn ẹni tí mo ti wí fún yín nígbàkúgbà. Ó mọ̀ wọ́n ó ti kìlọ̀ wọn fún wọn àwọn kan wọn tẹ̀lé mi o àwọn kan wọn gba àpẹẹrẹ tí wọn tẹ̀lé àpẹẹrẹ tí mo fi lélẹ̀ àwọn kan wọn gbé àgbélébù wọn wèrè ni ọ̀rọ̀ àgbélébù wèrè ni ọ̀rọ̀ àgbélébù jẹ́ lójú wọn ètò ọ̀bálẹ̀ ti gba this preaching of the cross gbọ́ wọ́n pè ní ọ̀tá àgbélébù ọ̀tá ẹni tó ẹ̀rẹ̀ ti jẹ́ ọ̀tá àgbélébù ó jẹ́ ọ̀tá Jésù tó ẹ̀rẹ̀ ti jẹ́ ọ̀tá Jésù ó ti di ọ̀tá Ọlọ́run tó bá dẹ̀ jẹ́ ọ̀tá àgbélébù kò sí ọ̀nà tó fi lè ní ìgbàlà tó bá ti jẹ́ ọ̀tá àgbélébù kò sí ọ̀nà tí tó bá dẹ̀ ní sọ nípa salvation it's talking about your soul ohun tó ń pè ní ìgbàlà nìyẹn o bóyá o mọ ìkà tó ń pè ní ìgbàlà ní wípé o guarantee soul ẹ o safe ẹ o mú síbi tó ti máa ṣe kí ni o tá a ti pamọ́ tá a ti safe torí pé danger ń bọ̀ níwájú amen calamity destruction ó ń bọ̀ fún kí ni o ó ń bọ̀ níwájú ó wá safe kí ni o so tiẹ̀ salvation gangan nìyẹn o praise the living Jesus. This salvation of the body kékeré ni kò sí bó ṣe lè salvation body is going to give way tí Jésù bá ti dé ara yẹ kí ló máa ṣe o erùpẹ̀ ni á dẹ̀ padà sí erùpẹ̀ kò sí ìyàn tó lè fi preserve ẹ̀ but the only thing tó nídìí láti save tí o gbúdọ̀ lọ fún kí ni o ìjìyà ayé o ní kí ni o ọkàn ẹ gangan mo dẹ̀ báwo ló dẹ̀ ṣe máa save ẹ̀ nípasẹ̀ Jésù ikú àti àjíǹde ẹ̀ ló fi máa save ẹ̀ so nígbà tí calamity bá dé nígbà tí ìdájọ́ bá wá dé ọkàn yẹn kò ní lọ sí kí ni o kò ní lọ sí ìpa tó bá yẹ kó tiẹ̀ máa parun ìbá tiẹ̀ kúkú wá dáa kò ní lọ sí kí ni o ìjìyà ayé ṣé àwọn máa sọ fún wa tẹ́lẹ̀ kò sẹ́ni tó bá gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kí n kú àdúrà má gbàdúrà kì í ṣàdúrà kọ́ nìyẹn lórúkọ o ní kúkú accident o ní kúkú armed robber o ní kúkú oró amen physical death ni ẹni tó bá ń gbàdúrà pé kò ní kí ni wọ́n sọ fún ẹ pé àdúrà ẹ ti ṣe kí ni ọ̀nà bá wà àdúrà ẹ ti gbà ohun tí wọ́n ṣálájà tí wọ́n ṣàbalẹ̀ tó ń kú yẹn òun ní kí ni ara kò sẹ́ni tó lè pa ẹ̀mí amen bó dẹ̀ sọ pé immediately tí ènìyàn bá ti yọ kí ni o tó bá ti kú kí ló máa ṣẹlẹ̀ sí so ẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí o a kúrò ní ẹran ara tó bá kúrò ní ẹran ara yẹn ní now
ibi méjì ló wà. Tó bá yẹ pé ẹni tó jẹ́ ẹni ìgbàlà tí ó ti sọ ẹ̀ tó ti rí ìgbàlà á wà nírú ibi tí Abraham tó ṣe kí ni o tó wà níbi ìtura títí di ọjọ́ ìdájọ́. Praise the living Jesus. Ó ká sọ pé ìgbà resurrection wọn àjọ bá Jésù lọ sí ọ̀run àtúnjọ wá fún kí ni o millennial reign. After that one títí di ìgbà ìdájọ́. But tó bá jẹ́ pé ẹni yẹn tí kò ní ìgbàlà so ẹ̀ kúrò ní ara ẹ̀ á lọ síbi tí ọkùnrin ọlọ́rọ̀ níbi torment torture ibẹ̀ ni ìyẹn máa wà kò dẹ̀ ní kú títí di ọjọ́ ìdájọ́. Tó bá ti wá ṣe ìdájọ́ fún á ṣe wá lọ sí ọ̀run àpáàdì àdé ayérayé dẹ̀ ni. So ẹni tó ń gbàdúrà pé k'Ọlọ́run má jẹ́ kóun kú àdúrà ẹ̀ ti gbà. But the only question ni pé ibo ni mo ti fẹ́ lo ayérayé mi. Túmọ̀ sábẹ́ so yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ náà fẹ́ kó save ẹni ara yìí. Ìgbà tí wọ́n fẹ́ wá lo ayérayé yẹn wàá ṣe wàá gbé ara ìkú wọ̀. Ara ìkú ara yẹn ò ní ṣe kí ni o kò ní kú. Irú ara tí ẹ̀ṣẹ̀ tó destroy. So ẹni tó wà ń bí náà ara ìkú ló máa wà ní ara ẹ̀. Ẹni tó dẹ̀ wà ní ọ̀dọ̀ Olúwa ní ọ̀run rere ara ìkú náà ló máa ṣe kí ni o láwà lára ẹ̀. So ò ní kú àdúrà ẹ̀ ti gbà. Praise the Lord. Mo ní praise the Lord. So àwọn kan jẹ́ sí àti kabẹ̀ tán. Rárá sir. Yes. Àní tí mo sì ń sọkún bí mo ti ń wí fún yín nísinsìnyí pé ọ̀tá àgbélébù Kristi ni wọ́n. Àwọn ọ̀tá àgbélébù wọn already ìgbàlà. Paul dẹ̀ mọ implication wọn mọ ibi tí wọ́n máa end ẹ̀ sí. Yes. Ẹni tí ń ṣe ìparun. Ìgbẹ̀yìn wọn tó ń ṣe ìparun. Ikùn ẹni tí ń ṣe Ọlọ́run wọn. Ọlọ́run wọn yẹn. Àti ògo ẹni tí ó wà nínú ìtìjú wọn. Àwọn ẹni tí ń tọ́jú ohun ayé. Nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run. Láti ibi tí àwa pẹ̀lú gbé fojúsọ́nà fún olùgbàlà. Jésù Kristi Olúwa. Ṣé ẹ mention enemy of the cross àbí enemy of cross? Ẹ sọ ní mi ò gbọ́ ọ̀tá ìrere yẹn. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Ọ̀tá àgbélébù Kristi ni wọ́n. Ọ̀tá àgbélébù Kristi. Wọ́n ta gbogbo nǹkan tí Jésù ṣe. Wọ́n kọ̀ ìgbàlà. So Jésù á ràn wá lọ́wọ́. So àgbélébù ó ṣe kí ni o? Ó ṣe pàtàkì. Amen. Amen. Kí wá ní ìtumọ̀ pé mo gbé àgbélébù mi báyìí? Ìtumọ̀ pé mo gbé àgbélébù ni pé amen. O fẹ́ lo ayé ẹ bí Jésù ṣe lo ayé ẹ. Amen. Irú ayé tí Jésù lò òun náà ni wọ́n náà fẹ́ ṣe kí ni o ló fẹ́ lò. Ayé pé sí méjì. Amen. Ìtumọ̀ àgbélébù tó gbé yẹn ni wípé ó kọ̀yìn sí sísítẹ̀mù ayé. Ó tako sísítẹ̀mù ayé. Ó kú sí ayé. Ó ṣe lòdì sí ayé. So you are now ó lọ sí another kingdom, another system, another command. So ó fẹ́ wá follow rules and regulations ti Jésù, the way of life where ìtumọ̀ àgbélébù tó gbé nìyẹn. Praise the Lord Jesus. Tó bá ti gbé àgbélébù yẹn àwọn kan wà ní nígbà booth as an evangelist àwọn ló òun pẹ̀lú ìyàwó ẹ̀ náà dá Salvation Army sílẹ̀. Amen. Mo dẹ̀ demonstrate fún wa níbí rí wípé when you become a Christian àwọn aráalé a máa sọkún wọn ní pé eléyìí àti tún pàdánù eléyìí ó ti kúrò ní system wa
ayé ti pàdánù. ó ní Hebrew just àwọn tí ayé ò yẹ fún. That is Christianity. wọ́n á wá la àárín ìgboro já wọ́n á wá gbé àgbélébù. mo dẹ̀ sọ báwo ló ṣe máa gbé àgbélébù yẹn wọ́n á ṣe belé so àgbélébù yẹn á wá look like this so a kọ̀yìn sí ayé kọ̀yìn sí wa. We are against the world is against us. We are against the system of the world, the system of God is against us. Torí èṣù ló ní system ayé yìí ó ní ṣe tí èṣù ṣe máa ń ṣe tiẹ̀ ìyẹn ló kọ̀ sílẹ̀ ó wá gbé àgbélébùú yẹn bó wá bẹ̀ sí tẹ̀lé Jésù ó tẹ̀lé wá bẹ̀ sí wá máa ṣe ohun tí Jésù ṣe kí ni o tí ó ṣe ìdí yẹn tó yẹ pé ó láti wà crucify ẹran ara tó láìkì ayé ẹran ara tó ń ṣe ayé wàá kàn má àgbélébùú á kú wàá wá di kí ni o wàá wá di ẹ̀dá tuntun. Praise the living Jesus. Àgbélébùú tó gbé yẹn báyìí ìjẹ́ mọ̀ wípé persecution it can be part of that cross now. Mo sọ fáwọn ènìyàn kèfèrí ẹni tó jẹ́ pé kò gbé àgbélébùú yìí tó jẹ́ pé kò gba Jésù tó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà àgbélébùú ló gbé yẹn o tó ti kan ẹran ara mọ́ igi tó wá ń tẹ̀lé ìlànà ẹ̀ tí ìyàwó unbeliever lè ní tó bá kọ́ lè ní tó bá dọ̀là ó máa má rì do you understand now mo ní tí ìyàwó ẹ̀ tó bá kọ́ lè ní tó bá dọ̀là á má rì praise the living Jesus bóun ó lè lọ fẹ́ bóyá ìyàwó ẹ̀ ò ṣe dáadáa bóun ó lè lọ fẹ́ another one. Kò tẹ̀lé ìlànà tí Ọlọ́run praise the living Jesus. So àwọn nǹkan tó bá yẹ tó jẹ́ pé àwọn ayé ń ṣe tó ò lè ṣe ara àgbélébùú tó gbé nìyẹn. tó bá wá ń fìyà jẹ ti torí orúkọ Jésù ara àgbélébùú nìyẹn. bóyá o lọ sí kí ó lọ síbì kan wọ́n sọ pé mú ìkan báyìí wá bó àwọn fẹ́ gba bribe àbí everything tó wá sọ pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti gbé àgbélébùú tó ti sáì tó o bá fún ọ ní bribe yẹn tó bá deny ẹ ní iṣẹ́ yẹn ara àgbélébùú tó gbé nìyẹn. Praise the living Jesus. Do you understand now? And that is the consequence. Now ó ti decide pé àwọn bí mo ṣe fẹ́ lo ayé mi ní eléyìí o mo fẹ́ tẹ̀lé olùwàsó pé gbé àgbélébùú ẹ̀ máa ṣe kí ni o daily máa tẹ̀lé mi nínú ìrìn àjò yẹn wàá bá àwọn ìpèníjà kan pàdé àwọn nǹkan mìíràn tí ayé ṣe ò ní lè ṣe. Praise the living Jesus. Ó sọ̀rọ̀ mo ní praise the living Jesus. Wọ́n wá lè fìyà jẹ títorí but ìyàtọ̀ fi for what sake? For the sake of Christ. Kì í yẹ torí pé o ṣẹ̀ àbí torí pé o ní ìwà nínú ilé ibi tó ń gbé. Amen. Kì í ṣe títorí ìyẹn á jẹ́ títorí orúkọ Jesus, for the sake of that name. Praise the living Jesus. Ó tán pé ní àgbélébùú nìyẹn o. It's a way of life. Ó ti jẹ́ ọmọlẹ́yìn Jésù náà. Bí Jésù náà ṣe lo ayé tiẹ̀. Tó fẹ́ràn bàbá ẹ̀, tó dẹ̀ obey bàbá ẹ̀. Praise the living Jesus. Ohun tí ìdíyàn tó fi wá ń sọ nígbà tí Jésù tó ń sọ̀rọ̀ nípa yoke bóyá àdẹ̀ lè parí ti yoke yẹn lé ní so ó ní kìmára. Amen. Ẹ ká wo ìwé Matthew 11. Ẹ máa gbọ́n ìgbà tó bá sọ pé gbé àgbélébùú tó bá sọ pé òun láti ṣe ara ẹ
ẹni tó bá ní ìsẹ́ra ẹni kò lè gbé àgbélébù. àwọn nǹkan kan wà tó yẹ pé rárá máa dìmáàndì fún. àwọn ayé lè enjoy yẹn, àwọn ayé lè ṣe. ọtí wọn ò ní ṣe kí ni o ò ní ṣe. Praise the living Jesus. ìgbà mi ó lè jẹ́ pé the only ohun tó máa àbí tí Sátánì àgbékalẹ̀ ni pé láì jẹ́ pé o ṣe panṣágà pé no way ẹ̀dá aládẹ̀ èrè tó dẹ̀ ní o tẹ́ ní ilé fún ẹ náà but ìwọ tó ti gbé àgbélébẹ̀ wàá deny ara yẹ tó bá jẹ́ pé ìyà bóyá ebi ló máa pa ẹ́ o ara àgbélébù nìyẹn. ṣé a ti rí. ẹ wá sọ́dọ̀ mi. ẹ wá sí ọ̀dọ̀ mi. gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́. tí a sì di ẹrù wíwo lé lórí. àwọn tó wà nínú sísítẹ́ẹ̀mù ayé. àwọn tó wà ní 29 and 30. 28 and 29. okay 28 29 àbí. yes sir. okay praise the Lord Jesus. hallelujah. àwọn tó wà nínú ayé mo sọ fáwọn èèyàn kò sí ọrùn ẹni tó fọ́ àbí tó mọ́ o ìsádà kí àjàgà ti ayé kó wà ní ọrùn ẹ àbí kí ti Jésù wà ń bẹ. Jésù á ràn wá lọ́wọ́ ìka wà ń bẹ. so àwọn tó wà nínú ayé náà iṣẹ́ tí wọ́n ṣe ń lo ayé wọn wọ́n ṣe ń mú ẹmu bọ́n ṣe ń lo gbogbo bọ́n ṣe ń jí àgbẹ̀ bọ́n ṣe ń ṣe oríṣiríṣi àwùjọ wọ́n ṣe gbogbo ẹ̀ gbogbo bí wọ́n ṣe ń ṣe yẹn gbogbo system ayé wọ́n á ṣe ìrúbọ wọ́n á ṣe ètùtù wọ́n lè fi èèyàn ṣògo wọ́n lè ṣe gbogbo ẹ̀ àjàgà ló jẹ́ ní ọrùn wọn. they are yoked with Satan. èṣù ni wọ́n ń bá rìn. ìtumọ̀ àjàgà ni wípé amen wọn kì í gbé sí ọrùn ẹnìkan kí ni kẹ́tẹ́kẹ́tẹ́ náà máa ń fi àjàgà donkey ṣé donkey àbí náà máa ń fi àjàgà sí ọrùn ẹ̀. so irú àwọn tó wà nínú ayé náà àjàgà yẹn wọ́n á fi sí ọrùn wọn wọ́n èṣù náà á fi sí ọrùn ara ẹ̀. so ṣé ẹ mọ̀ pé disciple ni so wọ́n á jọ máa rìn papọ̀ pẹ̀lú sísítẹ́ẹ̀mù tiẹ̀ pẹ̀lú ìṣe tiẹ̀ pẹ̀lú bó ṣe ń lo ayé tiẹ̀ so wọ́n á jọ máa rìn papọ̀. irú ẹnìyẹn tó bá fẹ́ òun náà sọ pé ó wá sọ pé ẹ wá sí ọ̀dọ̀ mi ó dẹ̀ ní oore ọ̀fẹ́ láti já ó ní oore ọ̀fẹ́ láti yẹ kí ni o ó já okùn nìyẹn ó ní oore ọ̀fẹ́ láti já ìdí àjàgà yẹn náà wá sọ pé kò rọrùn kò dẹ̀ fúyẹ́ ẹrù wúwo dẹ̀ ni ó lè sọ fún ẹgbà ẹrù yìí kò wúwo o praise the living Jesus. so wọ́n láwọn èèyàn tó ṣògo ó jẹ́ pé wọ́n kàn wá rí mọ́ pé ó kàn dẹ̀ bẹ̀ sí irú wíyára ó nígbà tó ní àwọn àná every day bóyá ilẹ̀ náà sọ pé a máa gbá ok àgọ́ la máa lù so á dẹ̀ máa lu àgọ́ yẹn ṣẹ́kẹ́ ṣé àjàgà yẹn rọrùn ṣé tó yẹ pé tó bá ṣí ìtàn ẹ̀ ibi tí wọ́n fá ń bẹ̀ tó yẹ pé egbò tó wà ń bẹ̀ kò ní jiná o kò dẹ̀ ní pa o ọtí tó bá rí pẹ̀lú starch tí wọ́n kó starch ẹ̀ pé bàbá rere bàbá kẹ̀ tó ti fi kíní sí tó yẹ pé kò nínú kò ní ṣe everything but a máa gbin ní abẹ́lẹ̀. Praise the living Jesus. so system ayé kò pé àjàgà tí wọ́n ti wà yoke with squat Satan ìdí ẹ̀ sáà sọ pé ẹlòmíì tó wá wàásù sí ẹni kò ṣe é já mọ́ ẹlòmíì àná òun ti bá èṣù rìn ẹni kò ṣe é já ẹni òun mọ̀ wípé ọ̀run àpáàdì àìmọye àwọn èèyàn tó sọ bẹ́ẹ̀ sọ pé ọ̀run àpáàdì ni à ń lò ó ní òun mọ̀ ọkùnrin kan ó di fa ìyàwó ẹ̀ lọ́sọ̀dọ̀ pásọ̀ ni pé jọ pásọ̀ bá mójútó ìyàwó òun ìyàwó ẹ̀ dẹ̀ ń wá sí ṣọ́ọ̀ṣì wọ́n á wàásù sóhun kan fún ẹ pé dáàdi ẹ máa wà ó ní kì í ṣe pé òun ò mọ̀ but jọ ìyàwó mi àtàwọn ọmọ ìjọ ṣe kàn máa wá sí ṣọ́ọ̀ṣì ẹ pé ibi tó ń rìn dé òun ò lè jákùn mọ́ àrékèké Sátánì dẹ̀ ni o
torí àwọn ìmùlẹ̀ tí wọ́n ti gbé wọ̀ àti ẹ̀rù ó gbúdọ̀ sọ. Praise the living Jesus. Okay, ikú tó sọ pé ó máa kú, ìgbà wo ni ò ní kú? ṣe ikú náà sọ pé ó máa kú? tó bá lè ti fẹ́ dójú ti Sátánì kó o tú àṣírí ẹ̀ ní gbangba kò lè pa ẹ́. àwọn tó yẹ kó ti bá rìn jìnnà tí wọ́n dìnnà ẹ̀yìn rẹ̀ tí wọ́n dẹ̀ kóòtì àjàgà yẹn kúrò lọ́rùn wọn tó dẹ̀ wá fi ọrùn wọn sí àjàgà Jésù, they are alive today. kò sí nǹkan tó ṣe wọ́n. ẹ̀rù ni ohun tí Sátánì máa ń ṣe nìyẹn, ẹ̀rù ló fi rú kingdom tiẹ̀. He will intimidate them, he will embarrass them, a create fear sí ọkàn wọn. ó gbúdọ̀ sọ o. Jésù á ràn wá lọ́wọ́. Yes, yes. lórí èmi ó sì fi ìsinmi fún yín. ẹ gba àjàgà mi sí ọrùn yín. ẹ máa gbọ́ bẹ́ẹ̀ tó bá ti já the other one yẹn wàá wá fi ọrùn tiẹ̀ náà volunteer sí àjàgà ti Jésù. tó bá ti lè wá yoke pẹ̀lú ẹ̀ tí ó di ọmọlẹ́yìn ẹ̀ ẹ̀ àjọ wa máa ṣe kí ni o ẹ̀ àjọ wa máa rìn papọ̀. ìlànà ẹ̀ lọ́ àwa ṣe kí ni o lọ́ àwa tẹ̀lé. àwọn situation àwọn àti yẹ pé you have to compromise. tó o bá compromise consequence ẹ̀ yẹn ara àgbélébù tó gbé nìyẹn. There was a brother, Pastor Tunji ló ń sọ, ó ní qualification, ó ní everything, ó tà sí Unilag ńgbà yẹn. Praise the living Jesus. wọ́n ní kàn lọ mú owó wá, àwọn parent gan fẹ́ fowó yẹn sílẹ̀, ó ní rárá, ó ní wọn pa àwọn èèlò mú joy at everything. He decided not to go to university. àwọn parent wọn ní sẹ́ ìwọ ọlọ́kọ́ ló ní ó dé òun ò gbà. Today university graduate ò lè dúró níwájú ẹ. àwọn kankan wà tó yẹ wàá ṣe for the name of Christ. bó o ṣe kò dẹ̀ sẹ́ni tí ojú tó ti o. I know of a brother ó ti da pastor ó ti da ńlá náà ìgbà tó wà ní university because of his activities ní religion activities third class ló mú. a ti lọ a lọ ṣe ẹwàjẹ́ náà a lọ ṣe everything. àwọn èèyàn dẹ̀ bẹ̀ sí ṣe kínní. Amen. nígbà tí àwọn oil company wọ́n wá ṣe kíní apply wọ́n sọ pé kán apply àwọn tó mú first class and everything wọ́n jọ apply ìgbà tí wọ́n dẹ̀ débẹ̀ wọ́n ní àwọn oní first class pé wọ́n máa ń ṣakọ pé ẹlòmíì àdédé kúrò níbi iṣẹ́ wọ́n dẹ̀ wá fún ní iṣẹ́ owó ẹ̀ ẹni tó ní first class tó ń tìṣì ní yunifásitì á san sálárì mẹ́rin ẹ̀. But it looks so unfortunate pé tó lọ mú second class sacrifice ẹ nìyẹn. mi ò sọ pé kó má kàwé ẹ ìkan tí mo kàn ń sọ ni pé ṣé mo pé nígbà tó ń sọ yẹn báyìí wọ́n á sọ pé Jésù á ràn wá lọ́wọ́. àwọn kan wà tó yẹ pé tó bá ṣe for the name of say for God's sake and for the Bible torí ìlànà Ọlọ́run tó pé o fẹ́ ṣe kí ni o fẹ́ palẹ̀ mọ́ o fẹ́ ṣe. Jésù á ràn wá lọ́wọ́. mo ní Jésù á ràn wá lọ́wọ́. àbúrò wa kan níbi ní Àkúrẹ́ ńgbà yẹn after tó serve tán for 2 years total child lọ kí lórúkọ ẹ child evangelism ministry ló bá ṣiṣẹ́ for 2 years láti Òmù wọ́n gbéra wá síbi àwọn wọ́n send delegate wá pé wọ́n wá bá pastor rẹ̀ mi pé wọ́n ní o ti bà yé ọmọ wa jẹ́ o. ọmọ ẹ̀ta sọ wípé òun ló máa tọ́jú àwọn àbúrò ẹ̀ nígbà tó graduate tán ó jẹ́ kó lọ gba èmé ìgbà tó débi ó ti yí orí ẹ̀ ó lọ bá àwọn children evangelist ó lọ bá wọn ṣiṣẹ́ ó sáàfù bẹ́ẹ̀ ni 2 years ló fi sáàfù lọ́dọ̀ wọn 2 years ló fi ṣe kiri àfẹsẹ̀rì láti Láfẹ̀yìn á wá sí orí òkè kò ní sí owó mọ́tò kò mọ oúnjẹ tó máa jẹ kò ṣe everything at the end of the day Metropolitan Bank àwọn báńkì tó ń dá sílẹ̀ yẹn ibẹ̀ ló kọ́kọ́ ríṣẹ́ sí ó dẹ̀ ti kọ́kọ́ kọ application sí Chevron ó ti kọ application síbẹ̀ torí oil related kìíní ló ṣe fúta yẹn ló ti jáde
ó ṣe master ń bẹ olókè láti gbàdúrà kó tó ṣe rí kíní master certificate ẹ̀yẹ gbà. So wọ́n kàn dédé pé láti ilé epo pé ó débẹ̀ wọ́n dẹ̀ ṣe interview fún àgbà tí wọ́n kàn mú gbà tó wá di ọ̀gá ẹ̀ wá jẹ́ Yorùbá ó jẹ́ redeem àwọn máa ń gbé wọn ó wá lọ bá ọ̀gá ẹ̀ pé ọ̀gá ẹ̀ ti sọ fún pé máa ṣe ń bí o wọn ò fẹ́ náà wà Port Harcourt wọn ò fẹ́ náà wà ń bí o àwọn Yorùbá ló ní àwọn qualification yẹn tó ń dẹ̀ ń ṣiṣẹ́ yẹn pé inú àwọn ọmọ nílẹ̀ wọn dùn sí wa pé kó o ti cancel wà lọ bá ọ̀gá ẹ̀ pé òun dẹ̀ ní master o pé ṣé òun lè ọ̀gá ẹ̀ wá sọ pé master kẹ̀ tó bá rí ibi tí wọ́n pile application sí PhD Harvard University oríṣiríṣi ṣé o rò pé certificate náà fi gbà ẹ́ ni ṣé o rò pé torí pé o brilliant àbí pé kíní ó ní ìgbà yẹn youth restlessness wà ní Niger Delta ń gbà yẹn wọ́n wá wọ èèyàn tó ní tó mọ̀ nípa children evangelism àbí tó wà nípa youth ó ní ìgbà tí wọ́n wá wọ application náà wá rí mọ́ kọ́ sọ pé ó ní experience in children evangelism ó ní nǹkan tó fi mú ẹ nìyẹn àwọn ará ilé ẹ̀ wọ́n dẹ̀ sọ pé ó waste that 2 years ìsì ó wà nílé ó ń ṣiṣẹ́ náà ó wà ń bẹ̀ títí dèdè ó wà ní Port Harcourt náà praise the living Jesus àwọn kankan wà tó jẹ́ pé o lè ajẹ́ ti torí ọ̀rọ̀ Ọlọ́run ni o kì í ṣe ti torí ẹni ọdún for Christ's sake and for that Christ's sake must be with wisdom ajẹ́ pé o fẹ́ compromise Jésù á ràn wá lọ́wọ́ tó bá ti wá wà yóòkì pẹ̀lú Jésù yẹn náà wàá wá di ọmọ ní ẹ̀yìn ẹ̀ ohun tó bá ń ṣe nù àjọ wa máa rìn lọ orí ọ̀fẹ́ dẹ̀ fún ẹ̀ náà kó jákun o lè ṣe kí ni o lè jákun kò sí problem Jésù á ràn wá lọ́wọ́ nǹkan tó ń pè ní pé gbé àgbélébù ẹ nìyẹn amen it's a way of life ṣètò àṣẹ máa lo ayé ẹ nìyẹn wọ́n sọ pé tiẹ̀ ti lé jù kọ́ bá bàyà bá dẹ̀ ṣe fún ẹ báyìí pàtó yẹ pé ẹ sì lọ a máa ṣe kíní ẹ̀ la máa ṣe that is part of the cross àbádẹ fún ẹ ní kíní but a ò ní fún ẹ part of kíní o of the cross ni tinubu ní bá dìde sí ẹ àtẹ́pẹ́ ti torí orúkọ Jésù kì í ṣe ti torí ẹni ọ̀dà tì ẹni tí ò gba Jésù ń sick Jésù á ràn wá lọ́wọ́ bọ̀tọ́ ayé pé ti torí pé ò gba Jésù ẹ̀ náà ti wá fi nǹkan sójú ọ̀nà fún ẹ tágbà pé Jésù tẹ aláyè a lè pè yẹn ní kíní o àgbélébù bọ̀tà adìẹ ìyẹn ò tẹ àbí tó o bá tẹ wá gbà dáadáa Jésù á ràn wá lọ́wọ́ mo ní Jésù á ràn wá lọ́wọ́ so ṣe tó ń pè ní cross gangan nìyẹn praise the living Jesus so kì í ṣe bó wá ṣẹ́ mi ò kàn lọ déédéé ordinary lè amen but contract yà ò ní fún ẹ títorí pé o wà ní ẹgbẹ́ àwọn ibì kan wà ní Nàìjíríà náà tó yẹ pé bí irú àwọn company kan tó yẹ pé àwọn ìjọba wà bẹ́ẹ̀ tó bá fẹ́ débẹ̀ o ní láti join ẹgbẹ́ irú ìyẹn you deny yourself tó yẹ pé kí n join ẹgbẹ́ ni o kí n tó débi o mo prefer kí n má débẹ̀ ìyẹn sọ pé ẹni tó bá lè deny rẹ̀ kò lè ṣe kí ni o kò lè gbé àgbélébù tápẹ́ eléyìí ni o gbogbo condition tí èṣù dẹ̀ ń fi sí yẹn o láti lọ ẹ wá sí kí ni ọ̀run àpáàdé ni ó gbé sísítẹ́ẹ̀mù tiẹ̀ kalẹ̀ Jésù á ràn wá lọ́wọ́ ó dẹ̀ máa ṣe in a very subtle way ìgbà míì can come in a friendly way amen ẹ wò bó ṣe wá sí ọ̀dọ̀ Jésù nígbà tó wà ní ọgbà Gẹ́símánì wọ́n sọ pé Jésù be reasonable ìwọ kọ́ ló ṣẹ̀ èwo kí ló fẹ́ para ẹ fún Jésù náà wọ́n á sọ ó mà dẹ̀ rí bẹ́ẹ̀ náà o Ọlọ́run tẹ́ bá lè gbé àgbo
kúrò lórí mi ọlọ́run tí irú ìyẹn ọlọ́run kan máa ń dáhùn tí ẹ ní pé òótọ́ ọlọ́run á ṣe ní pé á gbé ikú ká wájú ẹ̀ á dẹ̀ gbé ìyè kó wájú ẹ̀ yan eléyìí tí o bá fẹ́ ó ti mọ òtítọ́ gbàtó lè mọ̀ pé bàbá ò dá olúwa ìfẹ́ tiẹ̀ ní kí a ṣe ó ti dìnnà ara yìí pé yes òun rẹ́dì láti lọ kú òun tó dẹ̀ máa kú ni kì í ṣe ẹ̀mí ẹ̀bí kò ṣe ara tó láìkì ẹ̀ṣẹ̀ òun ló collect ara yẹn ló collect pẹ̀lú ayé pẹ̀lú system ayé tó wà sí use sí system ayé ó wà use sí player ó wà use sí glory ayé ọ̀nà ayé a máa sọ wọ́n pé tó bá lè gbà kí ni owó tó máa dé àwọn tó máa dé àwọn ibi tó máa dé gbogbo ṣe máa ní òkìkí so all the gbogbo àwọn nǹkan mèremère ayé gbogbo ẹ̀ ló ti ṣe kí ni o ló ti corrupt àwa paint àwa sọ kí ni bí o ṣe ti máa ń tẹ àwọn ọmọ ìmèrè yẹn wọ́n á mú wọn lọ sí ìsàlẹ̀ odò wọ́n á sọ pé àwọn nǹkan mèremère a máa jìyà bí a wá rí ṣíọ̀ṣíọ̀ àwa ṣe kí ni à ṣe a máa dọ̀tí ní a máa dùn á náà ní ìyá wọn ní ọ̀hún yẹn à gbé lórí ẹṣẹ ayán àwọn kan mìíràn yẹn wọ́n á fi wọn ní ìsàlẹ̀ odò Jésù á ràn wá lọ́wọ́ amen. ẹ jẹ́ ká béèrè pé a ní 10 minutes ká lè ṣe oore ọ̀fẹ́ amen. Kíní tí mo ní ká correct nǹkan mistake wà ní kíní yẹn o 5 ní o 5 p.m. wọ́n á kọ 10 p.m. sí kì í ṣe náà bí kọ́ la fẹ́ fi ṣe o ṣé a ti get ẹ̀ bẹ́ẹ̀ yẹn so tó wá da Sunday a ti correct yẹ so tó wá da Sunday a máa pín ẹ yẹ ká fi sọ́kàn Jésù á ràn wá lọ́wọ́ ṣé kò sí béèrè ká gbàdúrà yes okay. Hallelujah. See? Okay. Ẹ bá ń kọ́lé àbí? Akọ́tara yín lórúkọ Jésù. Mo ní akọ́tara yín lórúkọ Jésù. Ṣé gbogbo profession ló ní àdúrà? Báńkọ́lé ó nídìí àdúrà gidi. Lórí wá yẹn pé a kàn máa bá yàn kọ́lé ni. Wàá kọ́tara ẹ̀ lórúkọ Jésù. Amen. Ó ṣẹlẹ̀ pé mo wà sáìtì níjọ́ kan. Wọ́n pè mí pé kí n gbaṣẹ́ yẹn ní ọwọ́ ẹnìkan kí n ṣe. Mo dẹ̀ decide èèyàn tó ní iṣẹ́ yẹn fún ara ẹ̀ ní ọ́fíìsì. Ó ti pè mí pé oye báyìí ló yẹ kí iṣẹ́ jẹ́. Pé ṣùgbọ́n oye báyìí ni òun fi sí kó lè jẹ ń bẹ̀. Bí a bí 3,000 blocks dẹ̀ parí ẹ̀. Ó ti parí ẹ̀ ní ọ́fíìsì pé 4,000 blocks la parí ẹ̀ ní ọ́fíìsì. So wọ́n pè mí pé architect alpha mo ní ó fine. Ó ní iṣẹ́ yẹn o pé a máa jẹun bẹ̀rẹ̀ dáa pé 1,000 blocks yẹn pé a máa maintain ẹ̀. First time tá a máa ti mara block èmi ni wọ́n á gba owó tó ń sẹ́ gbogbo kan sí. First time ti mara block mo ra instead kí n ra 1,000 mo ra 800 mo kó 200 blocks yẹn owó ẹ̀ mo kọ́ lọ bá pé ẹ wo owó tá a fẹ́ first deal o ìgbà tó ó fún mi ní 15k ó mú 15k ó wá ní kí bricklayer àgbà 10,000 naira mo wá gbó yẹn mo wá ń bọ̀ létà òbí dèjà mo ṣáà pé kí mo ṣe báyìí náà mo ṣáà ti náwó náà ọ̀dà wọn tó fẹ́ wá again wọ́n pẹ́ kí báwọn fẹ́ ṣe kí ni báyìí mo wọ́n láti ó tún ní aki owó yẹn ó tún bọ̀ yẹn kí a tún sọ ra kí ni méjì mo ní mi ò lè mo ní tijọ́ yẹn gan pé mi mọ̀ n fẹ́ ṣe gan ni bó ti sún mi pé I would like to return the money gan kí ni gan wá ní ẹ̀yìn tẹ̀ jẹ́ pé ọ̀gá fún àdàkùn ṣe bí àwọn fúnra wọn pé àwọn ti ṣe sẹ́yìn kó ní kan wọ́n á sẹ́ndì ẹ̀ wá wọ́n á pé tí n bá ní kí n má ra ó máa fa implication ìkọ́tẹ́ mi bèrè pé ẹni kí wọ́n ṣe pẹ̀lú ọgbọ́n tí bá ní mi ò ní ra kíní yẹn kí n ra gbogbo blọọkì yẹn ó lè fa nǹkan tẹ́ pé bọ̀ mo wá rà ó wá kú 200 again 40,000 naira mo kó ọ̀gá gbà ó ní tìyín kọ́ mo ní ẹ má wọrí pé ó tẹ̀ yẹ pé first time ẹ̀gbọ́n mi lè pé ẹ má wọrí ṣùgbọ́n next time mi ní ṣe mọ́ o owó yẹn wọ́n yà pín ó tún da third time torí ó dẹ̀ pé afẹ́ di ẹlẹ́sì bíi 200,000 àbí nìkan lórí oṣù yẹn náà ni wọ́n á tún sẹ́yìn owó wá mi ò wá jẹ́ ó dúró mo yẹn ń gbà báyìí sẹ́yìn mo
ra block yẹn so wọ́n ṣáà ń fà mí pé èmi ni mo kí mi rí ṣùgbọ́n ìgbà tí a lọ fún program kan kàmí fi rẹ̀ ń gbà yẹn mo bẹ̀ lọ́wọ́ máa kan náà lọ́kìlì ò jẹ́ architect náà ní ọ̀dọ̀ bàbá gbélé mo wá ní ó ní kílẹ̀ ṣẹ̀ mi mo ti ṣe ó ní ìṣàwọ̀ mo ṣe mo ní mo ti ṣe professional line sin ó ní kílẹ̀ bẹ́ẹ̀ mo ní kọ́ọ̀sì mi ló bring ẹ̀ṣẹ̀ yẹn wá pé ó yẹ kí wọ́n legalize àṣẹṣẹ kíní wa wọ́n sọ̀rọ̀ sí tí yóò ṣe àbò wọ́n yẹ sọ bọ́ ìgbà tí a máa sọ̀rọ̀ yẹn wọ́n á ní irú owó yẹn tí bá pè ọ̀gá pé ẹ̀ lọ́gàá owó báyìí òun dẹ̀ ní ó jẹ́ staff lọ́fíìsì tó yẹ pé tí n bá ṣe anything ó lè implicate òun tó yẹ pé wọ́n á lé òun gan níṣẹ́ ebi dà ní bó lé mi ò kò yọwọ́ náà ní ara mi èmi kàn máa ń lọ kiri ní tèmi nìyẹn so irú kí nìyẹn kí ni mo lè ṣe torí a ní kí a fi ọgbọ́n ṣe ń bẹ̀ yẹn ṣé mo lè rẹ̀ pé ọ̀gá pé báyìí ni o. Praise the Lord. Mo ní praise the living Jesus. Amen. Ohun tí mo mọ̀ ni pé ó ní ẹwà ayé ṣá ògo ẹ̀ sì wọ́n mo dà pé mo ti sọ fún wa tẹ́lẹ̀ wípé I need the oore ọ̀fẹ́ Ọlọ́run and the wisdom of God because the whole system is corrupt. The whole system. I need the kíni o oore ọ̀fẹ́ Ọlọ́run. Number one, eléyìí tó ṣe yẹn it has at level. Mo ní level tí ẹ nìyẹn kò kan ọ̀gá tó wà ní òkè so o lè lọ report ẹ fún ọ̀gá yẹn. Praise the living Jesus. Tó wọ́n pé ẹni yẹn gan ẹni tó ṣe gan a sọ fún ẹ pé a ní Christian gan ni òun mo mọ̀ pé ó máa mention church tó ń lọ. Okay, mo mọ̀ Christian lè ṣe dáadáa ẹ̀ka tí mo ń sọ gángan nìyẹn àtẹ̀túnṣe ju tiẹ̀ yẹn lọ mo ní praise the living Jesus amen so tó bá fẹ́ ṣe on his own level kó ṣe ní level tiẹ̀ you cannot report him to ọ̀gá pátápátá tó bá dẹ̀ ti mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe lọ gẹ́gẹ́ bí mo ṣe sọ mo sọ fún àwọn kan lánàá wípé sí ìkọ̀ọ̀kan máa nǹkan mi ètò ẹ̀mẹ́yẹ bílíọ̀nù tí wọ́n bá wọn bílíọ̀nù bí kí wọ́n sí àkáǹtì ẹ̀ so wà lọ bá wọn ní ẹ kìíní pé òun ò mọ̀ nípa òkú àwọn tó owó káwọn olóṣèlú yẹn tó ń gbé kiri tó ń bóyá kìíní fẹ́ lọ wà lọ bá wọn ní báǹkì pé owó òun mọ̀ bó ṣe dé àkáǹtì ń wo so ó dà pé àwọn bank manager náà wọ́n wá ń try láti sọ pé àwọn náà ò mọ̀ bó ṣe débẹ̀ wọ́n ṣàfẹ́ negotiate pẹ̀lú oníbàárà pé òun kọ́ ni òun ní owó so at the end of the day àwọn bẹ àwọn accounting àbí àwọn bank manager tó ń ṣe wá ṣe owó yẹn so anìkan wá sọ pé ó ní orí inú ẹ̀ ló takò wípé táyé pé òun àkọ́kọ́ lọ fi ATM tẹ̀sí ẹ̀ wò tó bá di tẹ̀sí ẹ̀ tó ń wà pé ó wà authentic owó dé pé Ọlọ́run ló sẹ́ǹdì ẹ̀ sí òun Jésù á ràn wá lọ́wọ́ ó tèmi mọ̀ ní wípé amen kò sí ẹni àmọ́tọ̀ kò sí ẹni tí kìrìsìtẹ́nì tó lè deny ara ẹ̀ ní ayé tó lè dọ́run kó regret error ní gbogbo preach tí wọ́n ń ṣe wọ̀nyẹn o wípé ẹnìkan dé ọ̀run á regret pé òun ò ṣe nìkan láyé gbogbo nǹkan tó yẹ láyé wàá gbàgbé gbogbo ẹ̀ pátápátá it's not even biblical because number one bẹ́ẹ̀ni ò sọ fún wa wípé Násárù ló regret tani sọ pé ó regret bíbélì ò sọ fún wa kò sí nǹkan tó lè dínà ara ẹni pápákọ̀ kò dínà ẹni ní that particular money ẹni tó make arrangement ẹ kó fọwọ́ mọ owó ẹ but you don't need to report it to his ọ̀gá. ṣé bí òun ló arrange ẹ òun ló draw ẹ mo ní òun ló draw ẹ wọ́n ló dẹ̀ wà ní site praise the living Jesus ó dàbí pé kí olùṣẹ́ sọ pé iṣẹ́ yìí o òun ló gbéṣẹ́ yẹn gan fún ẹ mo ní òun ló gbéṣẹ́ yẹn gan fún ẹ ok ọ̀gá ló gbé fún ẹ direct ok
okay okay kì í ṣe mo tó ń wà ní ọ́fíìsì. okay ó yé mi ó ti fi tiẹ̀ kún. Jésù àná wà lọ́wọ́ eléyìí tó jẹ́ tiẹ̀ yẹn jẹ́ kó ẹ máa fún ní tiẹ̀ eléyìí tó fẹ́ fún ara ẹ̀ fi kún yẹn má ṣàbá ná so Jésù àná wà lọ́wọ́ torí àkókò wa ó dà pé ẹ̀ nìkan. Amen. Inú mi dùn sí ẹ̀kọ́ yìí but ìbéèrè tí mo fẹ́ béèrè ó tọ́ mọ́ ẹ̀kọ́ tá a ṣẹ̀kọ́ yìí lórí àgbélébù. Okay. My question ó wà ní Hebrew 12:1 in that part B tó ti sọ wípé ẹ jẹ́ kí a pa ohun ìdíwọ́ gbogbo tì sí apá kan àti ẹ̀ṣẹ̀ tí ó rọrùn láti dì mọ́ wa. Láti dì mọ́, yes. Sir, I want to ask this question. Now as you are sitting down during this system of this world now, ẹ̀ṣẹ̀ tó rọrùn sí òun ló wà very easy to commit now. Tá bá lọ ka 1 Peter 2:1 when the book was talking about ìwà búburú, àgbèrè, malice and everything. So my question in that place, torí nǹkan méjì ló sọ lé lórí. The thing was talking about weight and sin. Now, can we say every sin is weight and not every weight is a sin? In the sense that tá bá sọ̀rọ̀ nípa to pé ó ní kí yes Hebrew 12 ohun ìdíwọ́ ohun ìdíwọ́ ká sọ wípé ṣé gbogbo ẹ̀ṣẹ̀ ni ohun ìdíwọ́ kì í ṣe gbogbo ohun ìdíwọ́ ni ẹ̀ṣẹ̀. Amen. Amen. Praise the living Jesus. Hallelujah. Torí bírú ti bíbọ̀ ẹ̀bọ̀ Thompson ṣe sọ́nsìn nǹkan tó lè fa ìdíwọ́ wọ́n ra ṣe kí ni wọ́n transfer wọ́n fi ra gbogbo kíní yẹn. Now can we say every sin is weight, that is gbogbo ẹ̀ṣẹ̀ Praise the ni living ohun Jesus. ìdíwọ́ kì í ṣe gbogbo ohun ìdíwọ́ ni ẹ̀ṣẹ̀. Torí nǹkan méjì ló emphasize lé lórí ń bẹ̀ sá. Oye mọ kàn bí o sọ pé let us lay aside every weight and the sin which doth so easily beset us. Eléyìí tún bá sọ pé ó wà ẹ̀ṣẹ̀ irọ́ púpà yìí kì í ṣe òun nìkan o, and let us run with patience the race that is set before us. Ṣé pé ara àgbélébù nìyẹn bó ṣe gbé àgbélébù yẹn there is a race, rules and regulations ó dẹ̀ ṣe kí ni o ó dẹ̀ wà ó ti gbogbo ẹ̀ náà weight yẹn àti sin the same ṣe mọ̀ pé a sọ nípa àjàgà àti ẹrù wúwo ti pé we have to do away with the two méjèèjì aláti ṣe kí ni o aláti mú kúrò lọ́nà ó tí mo kàn mọ̀ náà ni pé ẹni tí ò bá sáyìn kò lè dé ìjọba ọ̀run. That's what I know. Don't mind anything you are going to lose. Ó lè jẹ́ this, ó lè jẹ́ anything you are going to lose, don't mind it. Because mo dẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n lose àwọn kíyàn tó jẹ́ pé nǹkan tí wọ́n gain ó tún ju nǹkan tí wọ́n sọnù lẹ̀. A dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ wípé ẹnikẹ́ni tó bá keep ẹ̀mí ẹ̀ á ṣe kí ni o á sọnù. Ẹni tó bá dẹ̀ sọnù á ṣe kí ni o àríhe. Jésù á ràn wá lọ́wọ́. Èmi gbà yí pé ẹni tó bá lo ọmọ Ọlọ́run tó bá lo method ayé fún blessing Ọlọ́run á máa ṣe kí ni o á máa wò ó kò lè yá lẹ́nu. Ó dà pé ẹnìkan ló sọ fún mi ní ẹ̀kan pé àwọn kan ń ta tẹ́tẹ́ pé àwọn ṣọ́ọ̀ṣì kan ń ta tẹ́tẹ́ níbí mo ní kò sí problem àwọn owó wẹrẹ yẹn èṣù àlọ́ra máa bá ẹ wá kò sí problem ṣebí tẹ́tẹ́ ló fẹ́ ta Ọlọ́run ò dẹ̀ lè ya ìbùkún lù ẹ́ kò dẹ̀ lè ya ẹ́ ṣe pé àṣì ọ̀ṣàmọ́gbọ́n kan ní àbí ṣebí ogbọ́n ni mo ní ṣebí ogbọ́n ni àdẹ̀rọ máa wò ẹ́ èṣù dẹ̀ gbọ́n á fún ẹ̀ṣẹ̀ ní orúkọ mìíràn tí wọ́n sọ pé ta ló ń ta púùlù báyìí àwọn tó ń ta púùlù náwó sókè kò sẹ́ni tó máa náwó sókè whereas púùlù ló ń ta o ó wá pè é ní náírà bet púùlù ló ń ta o á wá gba orúkọ
tó dà sí ẹni tó ń ṣe àgbèrè á ní òun ṣe fọ́n bó ṣe rí nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. Ìrìn àjò yìí the road is pè ní gbígbé àgbélébù when you see billion like this tó dẹ̀ rí mọ̀ pé kò tọ́nà tó dẹ̀ forsake ìyẹn ní àgbélébù tó gbé. Jésù á ràn wá lọ́wọ́. ẹni tó bá dẹ̀ sáyìn kò lè mékè o. táàmù wa ti wá yẹ ká dìde dúró. yẹ ká lọ rán ọlọ́run pọ̀. Amen. ṣé ká ọ̀rọ̀ àgbélébùú yẹn ṣé ká ti bẹ̀rẹ̀ ní nẹ́ẹ̀sì tí Jésù bá ti àbí àti gẹ̀ẹ́tì ẹ̀ ṣé a mọ kátà ń pè ní àgbélébùú báyìí torí ẹlòmíì wọn lè gba ilé tí a ní àgbélébùú tó ń gbé nìyẹn. So Jésù á ràn wá lọ́wọ́. ẹni tó bá tiẹ̀ tí ìwà bọ́nà gé o tẹ̀ gbé àgbélébùú kọ̀ọ̀kan tó o tí kú sára tó o tí dínà rẹ̀ o tí gbé àgbélébùú. ẹ jẹ́ ká bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ Ọlọ́run tó ti jáde.